tẹ́nítẹ́ní tèkísà ń ta àtàn. Ẹ jọ̀wọ́ ẹ má sì jẹ́ káṣà Yorùbá ó kú, torí tá a bá tọ́jú àṣà Yorùbá ó lè mówó wálé, àbí kí ló dé tá wò ó fúnra tá wá ń wo ohun kókó mọ́ Ọlọ́run. Torí Yorùbá gbọ́n, wọn ò kì í sòmùgọ̀. Yorùbá ń lọ ní ìṣẹ̀ṣe, Yorùbá ń lọ sí ní àṣà. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ kóòtù òjìbí, ẹ dákun ẹja ná ní ohun tí ń ṣe tiwa, ẹ má sì jẹ́ ká sọ àṣà Yorùbá nù. Àṣà Yorùbá wuyì, àṣà tó ní àpọ́nlé ńlá àṣà Yorùbá, àṣà tó ṣe é mú yangàn láwùjọ wa ni. Kí ló wá dé tá a wá dẹ́yẹ sí ohun tó ń ṣe tiwa? Ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ má sì jẹ́ ká sọ àṣà Yorùbá nù. Adéọmọdé, agbáṣàga Yorùbá, jagunmólú àṣà Yorùbá, oníṣẹ̀ṣe Yorùbá, aláṣà Yorùbá Adéọmọdé. Mo fẹ́ kó yé gbogbo èèyàn tí ń bẹ láwùjọ wa. Adéọmọdé tẹ̀ ń wò yìí, mo fẹ́ràn àṣà Yorùbá púpọ̀ púpọ̀.